ọpọlọpọ ọjà títà. Ọgbọdọ torí pé ẹyin ṣeré ṣọ́ọ̀bù láàárọ̀ ṣọ́ọ̀bù lọ́sàn-án ibiṣẹ́ láàárọ̀ ni ẹ gbọ́dọ̀ láti kò sinmi àsìkò sinmi eré ẹgbọ́lì díẹ̀ sinmi ọlọ́sẹ̀ kan ẹgbẹ̀lẹ́ ṣé kémi náà mú kọ́ọ̀fù wa ká káfí gò wẹ̀gùn. Kò sí wàhálà jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ wọ ga alábàríkà ó bá jọ ga mi yóò ní èmi àti sáwà náà ẹgbẹ́ sáwà náà sáwà wù ní wèrè òsùnmọ̀ pé sáwà wù ní wà ń gbà tá a bá jọ jẹlẹ̀ tí wọ́n bá jọ sin wá papọ̀ ilẹ̀ náà lájọ padà àmẹ́yìn ò ṣe bẹ́ẹ̀. Ayé mi ò lè tó. Ayé yín ò sì ní ilé òní ẹ wo máa ń gbàdàn yín o ayé yín ó dọ̀dálẹ̀ mọ́ sọ bẹ́ẹ̀ fún yín ọkọ̀ alábàríkà lẹ́ fẹ́ ẹni tó bá rí èèyàn lórí bẹ́ẹ̀ mọ́ sọ fún yín ọ̀pọ̀lọpọ̀ ọjà títà. Súlè èmi láàní yọ̀ sí èmi láàní yọ̀ sí bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí èmi láàní yọ̀ sí pọ̀n láì tètè gbàgbà kí ló ṣẹlẹ̀. Irun yẹn ayọ̀kọ ló wọlé tọ̀mí wá ń sin lẹ́nùgbà tó kúrò yìí. Lẹ́nùgbà máa ń lọ yín náà. Olóhùn ọba ń gbọ́. Kí ló ṣẹlẹ̀. Ó ní ẹ o. Ẹ bá tún àtọ̀ nípa fojì. Bẹ́ẹ̀ ìlọ̀ta ni bẹ́ẹ̀ mi lọ̀ta ni. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn bàbá tí ń gé gé ká máa fi jóra ká wá wẹ̀ ń tọ́mọ ọjọ́ jù. A máa lọ dí tọ́kì aláta. A máa wá múru eléèbí méjì sí tó tutù tó ti ṣẹ̀wọ̀n nínú fírìjì. A máa wá dà sí. Kí ni gbogbo nǹkan tó kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ lẹ́nu iná? Súlè. Àbí ṣé Súlè mi wà yìí yàtọ̀ sí ti mọ̀mọ́? Súlè kan náà ni. O dẹ̀ ń sọ, o dẹ̀ ń gallant, o dẹ̀ ń ṣe Súlè Gateman. Súlè mélòó ló mọ̀mọ́ mi? Súlè Gateman mi. Òun ni mo sọ̀rọ̀ pẹ̀. Ẹ gbá ni ẹ lajà. Súlè ni wọ́n fẹ́fẹ́. Súlè ló wù ẹ́ láti fẹ́. Babe, ní sùúrù o. Wo ọ̀rọ̀ yóò fẹ́ máa yé mi o. Kò ṣe nǹkan tó rọ̀. Let me explain. You explain tire. Lẹ́kọ̀ọ́. You can explain what? Babe, oh my God. What is this? Mo ká ẹ lórí obìnrin mi. Mo sọ pé you can explain. Ìwọ ni nǹkan ẹni mo fẹ́ láyé mi o láyé yìí o. Ọjọ́ sọ́ra tí eyín bá lọ yọ ọjọ́ lẹ́nu ó máa ń lo gbẹ̀yìn arúgbó mi dáadáa dáadáa ní mi. Tọ́bàtí láyé pẹ̀pẹ́. Ó lè wọ́kọ̀ ó lè lọ padà wá dìrò náà wọ́n jẹra padà sábà wọ́n jẹ rí nǹkan tó dà ní ṣùṣe. Kí ló ń dùnú ẹ̀? Wọ́n dẹ̀ máa kọrin kiri ilé wa máa bóyá òsì kiri ó jáwèrè ní ewé lórí búkú gan pápá. Má bẹ̀ẹ̀ná. Ṣé nǹkan tí mo rí kò ṣe lókè o ti parí ẹ̀? Tọ́ bá ń gbọ́ àrá gbá yamúyamù tọ́ bá wọnú yàrá nísì yóò dàbí ìgbà tí máa ń ṣe tì tí wọ́n tẹ pàpà. Ṣàròyé mi ò lè ṣàròyé ṣó ti wá. Bàbá lílá ẹ káàsọ̀ ẹ̀rọ ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀ ẹ má bínú pé mo da ẹyin dúró mo ń sáré àtẹ́ǹdì sáwọn ọkàn ní orí fóònù. Èmi náà bínú èmi náà ń fi ara gbá èsì tó wà mí nù. Ẹ wo bàbá mi, ìdí tí mo ṣe ní kẹ́ ẹ yọjú sí mi ni pé mo fẹ́ fún yín ní ìròyìn ayọ̀. Ẹ wí bẹ́ẹ̀,
o de se be ah eh se ri lati igba ti emi ati sule ta ti bere si nfi aya lu aya bayi ati gba e ma ni gbogbo nkan ti yi pada si dada owo ti n kori owo ola n kori ola aje wa n ya wole re pete loto lo si gbogbo nkan ti mo ba ti da wole bayi e se lo ra n yo isiri ah eh afi bi don Sule! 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 Every time, Sule! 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 Ah, eba ro ko ni nisin. Nti mo fe gbe soko lara. Te ba ngo gbe mo fe gbe ko de meran ni ma n ba ire je. Se ro ko ni. Mo fe fo de bi wi pe ti e ba bo ta ba e ma ri yin be ni. Mo tu kokko fo gbogbo oko. Mo fo gbogbo ara re. Wa ko carpet nisin o ko ni ta. O n bere si ni fo taya ke ti pari o. Amo te ni e ba ti ba pari se lere. E ro pe wa so. Benu to ku to to. Lati wakati melo seyin. Ti mo ti so pe ko lo fo moto yen so nkan to so fun mi ni pe o ti fo moto yen to oko ti pari o se ma pari e pa to je pe o ri ofo lo ma ko kiri je leya lo ma to kiri o ti fo moto to igba to emi ati se alejo re ki a ma soro lekankan ka de jo ma rira wa e ko ma ma fun mi ni small of your time mo like beshin pa mi lerin e ma gbo e munu mi jo e ma gbo eyin ore lolohun ba mo mo na se loke emi le wa se nbebe fun Just like that? Last night, George. Are you serious? I just did that. Can I get her hug? Can I get her hug? She will hug me. Daddy, Morawa. Benny. Some of Baba, you need Bino? No. Oko Inko? I'm not worried. Only on Bino. You feel it, Bon. I'm in your car, your bottom. You do Lama Lama. You see, Ben. You call Lily. Ah, you got to have a better Pelibu. You know, down on Pelibu, call him a power and be a pen. Okay. Today, I'm going to cook up a pen. We're gonna talk on you. We're gonna see what to level by. You walk. Sule. Show bank or see Uber driver and so. She bani to open Uber driver eh? Uber ni. No so shaka si mi ba. No go go fe pa sha. Go go ma pa. Go ma pa road run. Go go ma pa. Go yi pa. No share. No so for me kilo share. Go. No worry, Mr. Boy. Oh, mi o mi. Ama ma mi ju. Ti wo ba ti jeran mi ju. Emi ni o ma jeran bi ti mo wa. Ti ba ti wa jeran in la lafia. Ogbo. Okay. You come. So help me see baby. Okay. Te mele. Bye baby. Baby baby. See you. Go take care. Awo mi ju. Ma ro na mi ju. O ba ro na mi ju. O ma mi se o. Kule baby. To ba koja nbe yan ara ma pa e. To ba koja. Kuro ni bi to wa yen. Ara ma san pa e, o ma san pa gogo bo le bi e. Babili. Sule. Eh? E bo lo tin bo. Eh, bye. Ni eh. Oja. Ela ti bo. Oja. O bo latoja. Oja. Eh. Oja. Eh. Iwo bo latoja. Eh. Mo pe ku fe pa e loji sha. Bo ko jagbo e sha. Se ko se papo lati fapo. Emi lo npara fu. Iwo bo lati oja. Ah. Wo o de mo mi o. We. O mo mi dada o de mo ko ti mo le se fo e. To ba je wo lero. Ibi to tin bo ile ma lanu gbe mi sinsin. Ah. Ibo